ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó ẹni ọdún bá wá báláyé ọpẹ́ ni ló yẹ kó dá o. ogúnjọ́ oṣù kejì ọdọọdún pàtàkì ló jẹ́ nínú wíwá sáyé àti wíwà láàyè Prophet Israel Kọ́láwọlé JP. bàbá Miracle ni mò ń kì tí mò ń kíkú ayẹyẹ ọjọ́ ìbí tọdún yìí nítorí ọdọọdún ni sápó rúwé ọdọọdún lóbi so lórí àtẹ lọ́tún là á bọ́jọ́ mo ní wọn ò ní wá yín tì lẹ́ẹ̀mí. Prophet Israel Kọ́láwọlé JP bàbá Miracle olówó orí ọkọ̀ Olúwatóyìn bàbá Stella ń bẹ́yìn lọ́mọ Olúfadé òròlú ọmọ Akẹ̀láwẹ̀ òròlú mo níyọ̀ nílé mo jàtẹ́ mo lépo nílé mo jẹ lá ní funfun mo rìn hòhòrè balùwẹ̀ láàjìn ọmọ Olúfadé àdínkù ará àláwẹ̀ àdínkù ọmọ ọba lòfàn mo tẹ̀kúta oró jẹ́ngbé ni bàbá yín tẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù láwẹ̀ ọ̀pọ̀lọ́ àdínkù ti mọ̀ wípé wọn kì í jẹun ṣebí ló ṣe ń tú yagba kánú oko kọ̀ǹkọ̀ àdínkù para ẹ̀ ní bèbè. Prophet Israel bàbá Miracle mo ní ẹ má jẹun pé adélawẹ̀ lábèsè ẹrú bàbá yín ní tọ́sẹ̀ ìwọ̀fà bàbá yín ní ta kànkàn àdínkù ni mí mo lémi ò ní jẹkún ọmọ Kọ́láwọlé bàbá Miracle ǹjẹ́ ti ẹ̀ rántí pé bí bàbá yín bá pakún alágbe ni bàbá yín fi kún tọrọ fún wọn àfòdù ọ̀yà tọrọ fún lórí láwẹ̀ adélawẹ̀ níyín ẹ̀yin lọ́mọ oṣù kan tí ń lé kéńké lẹ́nu odi àdínkù kọ́lárè ìlú Ẹ̀sà Olúfadé yé ń lèrè Olúfadé ọmọ akin ẹyẹ tí ń dájà lórí igi wò mú mo bá ọjọ́ gbé lọ bò òòsà mo gbọ́ kéje nílé mo gbọ́ kéje lóde mo lọ rèé wòran mo dóde wọn ò bó níjó mo dóde wọn ò bó nílù afẹ́ rí mi afẹ́ fọwọ́ òjé nà mí arọ́sọwọ́ gbọgbó fi gbá mi lẹ́nu mo yí bìrí mo pẹ̀yìn dà mo relé wa mo délé mo bálejò mẹ́jọ mo ní wọn ò jẹun wọn láwọn ò jẹun mo ní wọn ò mu wọn láwọn ò mu kí wọn ó tó lọ mo wélépo dọ́jà àwọn òrépo bẹ́ mo wá lákàrà dọ́jà àwọn òrákàrà yàn èyí tí mo bá lọ́jà bí àdí lórí ń bẹ́yìn lọ́mọ aládé ṣẹ́ṣẹ́ fún àrẹ́jọ́ ti lé òṣèlú wá ọmọ àjẹtẹ́sùn kíní kan balẹ̀ ó dún kẹrẹkẹ kíní kan balẹ̀ ó dún kẹrẹkẹ kíní kan balẹ̀ ó dún worowo orí bí agogo ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ńlá yadínà láàrin òjé ló balẹ̀ tó dún kẹrẹkẹ àjà ló balẹ̀ ló dún kẹrẹkẹ ọ̀pá òṣòro ló balẹ̀ tó mì worowo orí bí agogo ẹ̀yin lọ́mọ òkúta mẹ́ta ọ̀nà àdínkù ìkan kọ́ mi lẹ́sẹ̀ lálọ ìkan kọ́ mi lẹ́sẹ̀ láàbọ̀ ìkan ní nígbà tí wọn ò mọ̀nà kí ni mo wá dòde àdínkù mo ní mo wó orí adé lọ ni orí ọbọ Ọ̀yọ́ ṣe ṣẹ̀gi ẹ̀yin lọ́mọ ládé wọ́n ń pa láàfin ò ládé adé àdínkù la padà lò fáláàfin òròlú ọmọ Kẹ̀láwẹ̀ ẹ̀yin lọ́mọ mo níyọ̀ mo jàtẹ́ mo lépo ńlé mo jẹ lá ní funfun mo rìn hòòrò balùwẹ̀ láàjìn bá ò rí gbá orí a ò gbọ́dọ̀ mẹ́mu olúfọ́n ènìyàn tó kúkú mú bàbá yín lájẹ́ òní rọ́nú ẹni mú bàbá yín ló só kúkú rí sọ ẹ̀jẹ̀ èèyàn ní bàbá yín fi mú kọ́ ọ̀dájí egungun àràrá lolúfadé fi tẹ̀pá òṣòro Olúfadé wọn ní kán mẹ́gbéyàwó mọ́ ṣe lolúfadé fi ní ṣẹbọ gbọ̀ngbọ́kú mo lémi òde fọ́n mọ́ gbọ̀ngbọ̀ òkú mo lémi òde fọ́n mọ́ gbọ̀ngbọ́kú gbọ̀ngbọ̀ òkú gbọ̀ngbọ́kú gbọ̀ngbọ̀ òkú wọn ló di dandan ká jẹ́ mi sí ọmọ aládé orí omi èèyàn ni mo fi jagun láàrin àdínkù ará àláwẹ̀ mo lépo ńlé mo jẹ lá ní funfun mo rìn hòhòrè balùwẹ̀ láàjìn bàbá yín kówó rẹ̀ ní ó sùn lórí ẹ̀kan Olúfadé òròlú mọ Kẹ̀láwẹ̀ Prophet Israel Kọ́láwọlé ọkọ̀ Olúwatóyìn bàbá Stella bẹ́ẹ̀ ti sọdún èyí lẹ́sẹ̀ púpọ̀ rẹ̀ tọmọtaya bàbá Miracle Èdùmàrè tó pè yín tó yàn yín tó ṣe yín lógo kò ní jẹ́ kógo yín ó dìbàjẹ́ alátìlẹyìn kò ní jẹ́ kójú yín ó rí bi láyé àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí happy birthday.